Bagaman yalun lun lun maya. Bagaman ya bom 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 maya. Eh gbogbo ki adugo oni tugutu gbogbo kani ma wanjo oni sogusa gbogbo ma fi lo mi ndasi abojugun le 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 baiti o gbogbo ma fi lo mi ndasi abojugun le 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 baiti o eti oba nile eti oba loko eti oba nile eti oba loko ameni ona pe be baraka o ameni ona pe be ibaya edagun egba yen o mo tun ti po se po tutu leleyi lado mi da kunle sheri po ya to ko ja ru kekere o ko sara mo le lorale eria to re ni ti la o kindo Ni ti la o kindo si ba lo si ku a ma kuku ale ire lu ibo la ba la ma pada bo o yoruba tele tele no so pe eni ba lo ma lo ba ku ti sin la ba da o eni lo lo bo kun le o ali are mo kun le ala mi amuludun ni mi ọgbọn pataki mo jẹ níbi tọpẹ ẹsẹ nkanrin alambi bazo níbi kíbi tọba ti ṣàríyá o tán jẹsí tán mú mọtínásì tán mú kúdà tán mú bàbá dúdú báyìí jọba so irọ́ ní ibo tí ìgbó gbogbo ayé tí mo bá lórí tún bagidi àṣà tó bá wà mú sẹnu wa lẹ ó ti gbó. Ajibola pop city of Eja iṣẹ mi mo n ṣe ara ma lọ bá wọn ara ti dàgbò pàṣẹwò wọn mọ ma lọ bá wọn ara ti àdáyọ̀wé o o lè bá wọn ara ti wá iṣẹ fájú o lórí tó bá dàgbò àbísà unity ló ma bá wọn ṣàárẹ̀ ohun àlàbí o. Ajibola olórí alábí ọkọ̀ fúta kúnlẹ̀ ibi àdá ọgbẹ́ ń ṣeré lọ́wọ́ on the 16th of March stroke 17 year 2007 watch tower ló ń jẹ́ ní watch tower rẹ̀ panorama ogunlẹ̀kun watch tower tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe ojúmọ́ ẹ̀wọ̀ watch tower ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe ogúnlẹ́kúnlẹ́ ó yàtọ̀ sí ti sẹ́yìn ní watch tower rẹ̀ ó làgàtà ní watch tower rẹ̀ ó panorama ogunlẹ̀ ó.
tẹ́lẹ̀ jí wọ́lá ó ní bó ṣe rí. Gbogbo àwọn ti sọ́mọ́lúbàrí já pátápátá tó ìwọ̀n jí mọ́. Sóyè wọn fọ́lẹ́ yìí. Àwọn tọba ní kòrò àìjí wọ́lá ibà sí lábàjá àwọn ọmọ bó ṣe rí kúlẹ̀. Àwọn ní wọ́n sàárín ọ̀nà lábí ó. Ní wọ́n sàárín ọ̀nà lábàjá ogun ló. Ajibala lórí proprietor lágàtà arábàbí kejì rẹ̀. Wọ́n sáwà tuntun láàdá gbọ́dọ̀ yìí lọ́wọ́. Ìyẹn ló ní pàánù tó túmọ̀ pàǹdù Fàlàbí o. Wọ́n sáwà tuntun rẹ̀. Ìyẹn ló ní pàánù tó túmọ̀ ṣìpẹ́ olúpẹ́kípẹ́kí o ṣẹ́bọ̀ ìyẹn ọlọ́pẹ́. Wọ́n sọ̀rọ̀ tuntun rẹ̀. Ìyẹn ló ní pàánù àjíbọ́. Ìwọ́n tó bá mọ bẹ̀gún lẹ́gúnlẹ́. Bí aṣọ àpèjúwe fún ẹ bá wa sí lábàjá kò lè yẹ ẹyẹ kéékèé. Bó ṣe jíbọ́ òun ló ti ń bọ̀ bá ṣe o. Ìwọ́wọ́ mọ́tò Maryland. Àbí ti pàǹkúrò nípa ara mi. Kó bọ́lẹ̀ ló ní pàǹkúnlé o. Ìyá sọ́tún ìyá àràbí ó kíákíá. Onírìn pẹ́ ewé sẹ́bọ̀ yìí kò tó rí. Ẹyábà ló ti bọ̀ bá a sí. Àbí bó ṣe akọkà. Ẹyin ti Unilag kìjì bẹ́. Ẹyin ti Ebute Mẹ́tọ́bàṣo. Ẹyin ti Lagos Island. Ibà wá sí Lábàdà tẹ́ ẹ bá fẹ́ wá sí wọ́n ìṣàwà tuntun. Gẹ́gẹ́ bí ṣe wí. Ẹyin ti Àjà. Ẹyin ti Victoria Island. Ẹyin ti Ẹ̀pẹ́. Sábẹ́wá gbádùn jíbọ́lá ní níwó sá. Ẹwọ́ mọ́tò lẹ́nu ìwé àjíbọ́. Wọ Maryland. Abíkọ́wọ́ kẹjà wá so. Kó bọlẹ̀ lóní pàánù o. Lábàjá ogun ló kúnlé. Bárágà tó bá ti bọ́lẹ̀ kúnlé o. Yàtọ̀ ọ̀tún àràbí ó kíákíá. Onírìn bàtà ẹsẹ̀ méjì. Ìbá wa sí lábàjá kò tó débẹ̀ ogun lè paṣọ. Tó bá ṣe mọṣin ló ti ń bọ̀ jí bọ́yá. Ìwọ má ṣe yẹ méjì. Ṣàtisọ́ dá ojú rìn ìyẹn sí Káyọ̀dé paṣọ. Sọ́dá rẹluwé láì. Bó ṣe mú sí ló ti bá jí bọ́yá. Tó fẹ́ fúnra ẹ ní wàhálà kankan rárá bó wa lọ máa gba mọ́ṣáláṣí. Àbó wa máa gba jí bọ́ú. Ìwọ́ gbójú rìn làbàkà kò sọ̀dá sí Káyọ̀dé o. Láti Káyọ̀dé wà tó nípa ànárabí. Kó fa head bridge o sódì kejì ìbáṣọ. Má bọ̀ sí ètò àlàbí. Tó bá ti wà dúpọ̀ yẹn tó ń gbà ọ́. Ìwọ́ bèrè lọ́wọ́ ẹni bọ́dí ìjíbá. Pé ní wọ́n sáwà o ló ń lọ márabí. Wọ́n á mú ẹ̀ndẹ́bẹ̀ ẹ̀bí ọkàn o. Wọ́n á mú ẹ̀ndẹ́bẹ̀ ẹ̀bí ọkàn o.